Hallelujah, hallelujah, hallelujah. A kú oríire, a tún kú ojúmọ́ o. Lórúkọ Jésù, àánú Ọlọ́run á farahàn nínú ayé wa lónìí o. Bí ilẹ̀ òní ṣe mọ́ tá a jí ní kùtùkùtù òwúrọ̀ yìí, ojú burúkú ò ní mọ́ wa o. Lórúkọ Jésù, lónìí ilẹ̀, lórúkọ Jésù kò ní gbẹ̀jẹ̀ lọ́wọ́ wa. Ààbò Ọlọ́run yóò dájú lórí ayé wa. Lónìí yìí ṣìṣe ayé bó ti wù kórí kò ní lò fún wa jò. A ò ní fẹsẹ̀ kọ, bẹ́ẹ̀ la ò ní fẹnu kọ. Ààbò májẹ̀mú yóò dájú lórí ayé wa. A kú ojúmọ́, ṣe dáadáa la jí. Lórúkọ Jésù yóò dára fún wa. Àmín. Ohun tí Ọlọ́run ní ká fi gbàdúrà lónìí. Ọlọ́run ní ká gbàdúrà fún àwọn abiyamọ tó ní ìdojúkọ lórí ọmọ. Àwọn abiyamọ tó ní ìdojúkọ lórí ọmọ. Ẹ̀gbọ́n ohun tọ́lọ́run rán mi sí yín o níbikíbi ìbáwọ̀. Mi ò mọ ìdojúkọ tìrẹ. Bóyá ìdojúkọ pé ara ọmọ ò dá. Bóyá ìdojúkọ pé ọmọ ń ṣàìsàn àìríṣẹ́. Bóyá ìdojúkọ ọmọ ń kàwé ìwé yẹn kò kà. Bóyá ìdojúkọ pé ọmọ ti ṣetán nílé ìwé ó yẹ kó ti ríṣẹ́ kẹ́ ti máa jẹun ọmọ ṣùgbọ́n kò tí ì síṣẹ́ débi pé ọmọ rántí yín pé ó yẹ kẹ́ ẹ jẹun. Ohun tọ́lọ́run ní kí n sọ fún ọ lónìí ó wà nínú ìwé Àìsáyà orí 21 ẹsẹ̀ 10. Isaiah 41 verse 10. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó sọ. Isaiah 41 verse 10. Ìwọ má ṣe bẹ̀rù. Ìwọ má ṣe bẹ̀rù. Ìwọ òbí tó ní ìdojúkọ kan tàbí òmíràn lórí àwọn ọmọ rẹ. Ọlọ́run ní kí n sọ fún ọ lónìí pé kó o má ṣe bẹ̀rù. Ó ní kó o má ṣe bẹ̀rù. Ìwọ má ṣe bẹ̀rù. Nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà. Nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi yóò fún ọ ní okun. Nítòótọ́, èmi yóò ràn ọ́ lọ́wọ́. Nítòótọ́, èmi yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Hallelujah. Ṣé a ti gbọ́ gbogbo nǹkan tọ́lọ́run sọ níbẹ̀ yẹn? Ó ní ìwọ má bẹ̀rù. Òun mọ̀ pé ọkàn rẹ gbé sókè. Òun mọ̀ pé ẹ̀rù ń bà ọ́. Òun mọ̀ pé òun ní ìjayà pé ṣé báyìí ni wàá ṣe máa bá lọ lórí ọmọ yìí. Òun mọ̀ pé òun rò fún rárá rẹ pé ó mà ti tó àkókò kí n ti máa jẹun ọmọ èmi ni mo tún gbọ́ bùkátà ọmọ yìí kiri. Ó mà ti tó àkókò kọ́mọ náà ṣe fún mi kó kọ́lé fún mi àbí kó ṣe nǹkan kan ṣùgbọ́n èmi ni mo yìí ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ní kí n sọ fún ọ lónìí pé ìwọ má ṣe bẹ̀rù. Nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà. Nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi yóò fún ọ ní okun. Nítòótọ́, èmi yóò ràn ọ́ lọ́wọ́. Nítòótọ́, èmi yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Mi ò mọ bí tó ogun ti ń jà ọ́, ogun ọmọ. Mi ò mọ ìṣòro tó kàn lórí ọmọ. Mi ò mọ bí tó ti ń ṣe wàhálà lórí ọmọ. Èmi ò mọ bí tó ti ń sun ẹkún ìkọ̀kọ̀ lórí ọmọ. Mi ò mọ bí tí bàtà ọmọ tó ti ń jó ọ lẹ́sẹ̀. Ẹlòmíì lára wa ohun tó ń jó lẹ́sẹ̀ ni pé ọmọ rẹ̀ ò tí ì bímọ nílé ọkọ. Ẹlòmíì iná tó ń jó lábẹ́ aṣọ òun ni pé ìyàwó tọmọ ẹ̀ fẹ́ kò tí ì bímọ. Ẹlòmíì iná tó ń jó lábẹ́ aṣọ tí ò lè sọ fẹ́lòmíì ni pé ó ń gbé ọmọ yẹn láti ibì kan hospital kan sí ìkejì, láti ilé wòlíì kan sí ìkejì ni. Ẹlòmíì ohun tó ń jó lábẹ́ aṣọ kò ṣeé fẹnu sọ ṣùgbọ́n Ọlọ́run rán mi sí ọ lónìí. Ìṣòro tó ń pa ọ́ lẹ́kún lórí ọmọ. Ohun gan tó ń mú kí inú rẹ̀ ó bàjẹ́ lórí ọmọ. Ohun tó ń gbé kiri lórí ọmọ tẹ́nìkẹ́ni ò mọ̀. Ohun tó ń dá nìkan rù tó ò lè sọ fún ẹnikẹ́ni.
tàbí èyí tó ń rù tó jẹ́ pé ayé ti ń fi ń bú Ọlọ́run, wọ́n ti ń yọ èébú lára ẹ̀. Ọlọ́run ní kó o má ṣe bẹ̀rù lónìí. Ó ní kó o má ṣe fòyà nítorí òun wà pẹ̀lú rẹ, òun ni Ọlọ́run. Wá gbọ́ àṣẹ àkọ́kọ́ ní kùtùkùtù òwúrọ̀ yìí. Mo gbà á ládùúrà, gbogbo ibi tí iná ọmọ ti ń jó ọ, gbogbo ibi tí o ti ń jẹ̀rora lórí ọmọ, orúkọ Jésù lónìí yóò ṣe àbẹ̀wò síbẹ̀. Gbogbo ibi tó ti ń sá kìlàkìjọ lórí ọmọ, gbogbo ẹkún àdásun tó ń dá nìkan sun lórí ọmọ tó tiẹ̀ lè sọ fẹ́nikẹ́ni, lórúkọ Jésù Ọlọ́run òwúrọ̀ kùtùkùtù yìí, lórúkọ Jésù ó palẹ̀ ogun mọ́ nínú ayé wọn. Mi ò mọ ohun tó jẹ́ tìrẹ, mi ò mọ ogun tó ń dojúkọ, ṣùgbọ́n ohun tọ́lọ́run sọ fún mi ní pé gbogbo àwọn abiyamọ tó ní ìdojúkọ lórí ọmọ, orúkọ Jésù lónìí ọ̀run tú ọ sílẹ̀. Lórúkọ Jésù lónìí ọ̀run gbà ọ́. Lórúkọ Jésù ohunkóhun ìbáwò kó jẹ́ ìdojúkọ tìrẹ, ohunkóhun ìbáwò kó jẹ́ iná tó ń bá ọ fíra lábẹ́ aṣọ, orúkọ Jésù iná májẹ̀mú bàjẹ́ lónìí. Orúkọ Jésù mo ní iná májẹ̀mú bàjẹ́ lónìí. Gbogbo ohun tó ń gbomijé ìkọ̀kọ̀ lójú rẹ ní gbogbo ìgbà, gbogbo ohun pátápátá tó ń gbomijé lójú rẹ ní gbogbo ìgbà tó ò tiẹ̀ lè sọ fún ẹnikẹ́ni, mo gbàdúrà nípa àṣẹ Olódùmarè lónìí, orúkọ Jésù kó tú ọ sílẹ̀. Mo ní àṣẹ ìrọ̀rùn lónìí kó gbà ọ́. Lórúkọ Jésù lónìí kó ṣàánú fún ọ. Gbogbo ogun tó gbégbégbégbé tí ò ṣe é gbé fún ọ, gbogbo ogun tó ti gbìyànjú lé lórí ṣùgbọ́n tí ò lọ, orúkọ Jésù já ọ gbà lónìí. Mo ní àjíǹde àti ìyè gbà ọ́ lónìí. Orúkọ Jésù tú ọ sílẹ̀. Gbogbo ibi tó ti jẹ̀rora dé lórí ọmọ, gbogbo ibi tó ti sun ẹkún dé lórí ọmọ, gbogbo ibi tí ìgbìyànjú rẹ ti pin lórí ọmọ, orúkọ Jésù jáde sí ọ níbẹ̀. Àjíǹde àti ìyè dìde sí ọ níbẹ̀. Orúkọ Jésù ibi tó ti rìn dé, orúkọ ibi tó ti gbàdúrà dé tó ti rẹ̀ ọ́, mo gbàdúrà lónìí lórúkọ Jésù ọ̀run jáde sí ọ níbẹ̀. Mo gbàdúrà gbogbo ohun tó mú kó sun ẹkún ìkọ̀kọ̀ lórí ọmọ lónìí lórúkọ Jésù. Mo ní ọ̀run bàjẹ́, Ọlọ́run tú ọmọ náà sílẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà ayérayé nínú àwọn ọ̀run, gbogbo ohun tó ń ba àwọn abiyamọ wọ̀nyí nínú jẹ́ lórí àwọn ọmọ wọn, àjíǹde àti ìyè lónìí lórúkọ Jésù kó tú àwọn ọmọ náà sílẹ̀. Orúkọ Jésù gbogbo ìbànújẹ́ tẹ́ ẹ ti ní lórí ọmọ, gbogbo ìbànújẹ́ tẹ́ ẹ ní lórí ọmọ, orúkọ Jésù lónìí ọ̀run pa yín lẹ́rìn lórí ẹ̀. Gbogbo ìdààmú yín lórí ọmọ, mo ní ọ̀run parẹ́ lónìí, ó pa yín lẹ́rìn lórí àwọn ọmọ náà. Lórúkọ Jésù ogun ìkọ̀kọ̀ yín ó di ẹ̀rí gbangba lórí ọmọ. Mo ní ogun ìkọ̀kọ̀ tẹ́ ń dojúkọ lórí ọmọ ó di ẹ̀rí gbangba lórúkọ Jésù. Mo gbàdúrà nípa àṣẹ Olódùmarè ní kùtùkùtù òwúrọ̀ yìí, Ọlọ́run ó dáhùn sọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Ọ̀run ò ní dá ọ dá lórúkọ Jésù. Mo ní Ọlọ́run ò ní dá ọ dá ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Mo ní Ọlọ́run ò ní dá ọ dá bùkátà rẹ. Mi ò mọ ògbón ohun tí mo ti ń gbọ́ láti àárọ̀ kùtùkùtù lénìí nìyẹn pé ohun tó máa fi gbàdúrà lónìí òun ni pé kó gbàdúrà fún àwọn abiyamọ tí wọ́n ń sun ẹkún lójoojúmọ́ lórí àwọn ọmọ wọn, àwọn abiyamọ tó ní ìdojúkọ kan tàbí òmíràn. Orúkọ Jésù, mi ò mọ ìdojúkọ náà, ṣùgbọ́n ohun tí Bíbélì ní kí n sọ fún ọ ni pé ìwọ má bẹ̀rù nítorí òun yóò gbà ọ́. Ìwọ má bẹ̀rù nítorí òun yóò ṣàánú fún ọ. Mo wá gbàdúrà ní kùtùkùtù òwúrọ̀ yìí lórí àwọn ọmọ yẹn, ọ̀run á ṣàánú fún ọ. Mi ò mọ ohun tó ń dojúkọ, mi ò mọ ìṣòro tìrẹ, mi ò mọ ẹkún tìrẹ, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ní wípé lórúkọ Jésù ọ̀run á yanjú ọ̀rọ̀ àwọn ọmọ náà. Lórúkọ Jésù ìṣẹ̀dá ọ̀run, lórúkọ Jésù yóò palẹ̀ ogun mọ́ nínú ayé wọn. Àjíǹde àti ìyè lórúkọ Jésù yóò fẹ̀mí rọ́pò ẹkún rẹ lórí wọn. Lórúkọ Jésù ìdààmú rẹ lórí ọmọ, lórúkọ Jésù ó di ayọ̀ gbangba mọ́ ọ lọ́wọ́. Orúkọ Jésù mo gbàdúrà gbogbo bí tó ti sun ẹkún ìkọ̀kọ̀, lórúkọ Jésù ó máa padà lọ gbangba láti lọ dúpẹ́ lórí àwọn ọmọ yẹn lórúkọ Jésù. Mo gbàdúrà lórúkọ Jésù
gbogbo ogun tó ń ja àwọn ọmọ yìí lórúkọ Jésù Ọlọ́run mú wá sí òpin. Gbogbo ogun tó ń ja ayé wọn, tó ń bá ayé wọn fíra, mo ní Ọlọ́run mú wá sí òpin. Lórúkọ Jésù ìṣẹ̀dá ọ̀run àtayé mú wá sí òpin. Lórúkọ Jésù mo ní ọwọ́ agbára Olódùmarè mú wá sí òpin. Lórúkọ Jésù á tú àwọn ọmọ náà sílẹ̀. Orúkọ Jésù á tú àwọn ọmọ náà sílẹ̀. Orúkọ Jésù á tú àwọn ọmọ náà sílẹ̀. Orúkọ Jésù á tú àwọn ọmọ náà sílẹ̀. Lórúkọ Jésù kan gba ìrọ̀rùn. Lórúkọ Jésù mo ní kan gba ìrọ̀rùn. Lórúkọ Jésù mo ní kan gba ìrọ̀rùn. Níbikíbi ìbáwù kan wà lórí àkéte ibùsùn wọn ní ilé ìwòsàn ní ibikíbi ìbáwù kan wà nílé àdúrà ní orúkọ Jésù lónìí ọ̀run wò wọ́n sàn. Wọ́n gba ìwòsàn wọn, wọ́n gba ìmúláradá, a tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Wọ́n di òmìnira lórúkọ Jésù. Wọ́n gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Àyọ̀ǹda wọn lórúkọ Jésù. Àwẹ̀ wọ́n nà pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lórúkọ Jésù. A tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Àjíǹde àti ìyè lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ yìí pátápátá Olúwa rì wọ́n bọ ní ibú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ wọ́n mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ wọ́n mọ́. Ogun ayé wọn Olúwa wẹ̀ dànù. Ogun ayé wọn Olúwa wẹ̀ dànù. Ogun ayé wọn Olúwa wẹ̀ dànù. Ìṣòro ayé wọn Olúwa wẹ̀ dànù. Olúwa wẹ̀ dànù. Ìwọ tó wo àrùn ẹ̀gbà sàn Olúwa wẹ̀ dànù. Ìṣòro ayé wọn wẹ̀ dànù. Ìṣòro ayé wọn wẹ̀ dànù. Ìwọ tó mú obìnrin onísun ẹ̀jẹ̀ ni tó mú kí ìsun ẹ̀jẹ̀ rẹ̀ kó dákẹ́. Orúkọ Jésù bá mi wò wọ́n sàn. Èmi ò mọ àìsàn tiwọn. Èmi ò mọ ìdojúkọ wọn. Èmi ò mọ ìṣòro tiwọn. Ìwọ tó sọ Ẹ́sítérì di ayaba. Orúkọ Jésù àní kó wò wọ́n sàn. Lórúkọ Jésù ìwọ tó sọ Ẹ́sítérì di ayaba. Olúwa wò wọ́n sàn. Lórúkọ Jésù ìwọ tó pe Sákéù tó sọ di ènìyàn pàtàkì. Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Ìwọ tó lajú afọ́jú. Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Lórúkọ Jésù Olúwa ṣàánú fún wọn. Olúwa ṣàánú fún wọn. Àánú rẹ la tọrọ fún ìwòsàn òde ọ̀run. Lórúkọ Jésù ìwọ tó ní kí arọ ní lẹ́nu ọ̀nà dáradára ní pé kó dìde. Olúwa wò wọ́n sàn. Olúwa ṣe ìwòsàn wọn. Kò sí àìsàn tí ìwọ Ọlọ́run ò lè wò. Olúwa wò wọ́n sàn. Àìsàn inú ẹ̀jẹ̀ ni, àìsàn inú ara ni, àìsàn egungun ni, àìsàn ojú ni, àìsàn ọpọlọ ni, àìsàn ẹnu ni, àìsàn àyà ni, àìsàn ọkàn ni, àìsàn ẹ̀dọ̀ ni, àìsàn iṣan ni, àìsàn ọkàn ni. Orúkọ Jésù Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Àìsàn ìbáwò kó jẹ́ orúkọ Jésù. Àìsàn diabetic, àìsàn high blood pressure, àìsàn ìbáwò kó jẹ́ orúkọ Jésù. Olúwa tú wọn sílẹ̀. Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Àìsàn àìrọ́kọfẹ́ Olúwa wò wọ́n sàn. Àìsàn àìrọ́mọbí Olúwa wò wọ́n sàn. Olúwa ṣe ìwòsàn wọn. Olúwa gbà wọ́n là, gbà wọ́n là, gbà wọ́n là, ṣe ìwòsàn lórúkọ Jésù. Àjíǹde àti ìyè bá mi ṣe ìwòsàn kan wọn. Olúwa bá mi mú wọn lára dá. Olúwa bá mi mú wọn lára dá lórúkọ Jésù. Ẹ̀yin abiyamọ wọ̀nyí ẹ ò ní fojú sunkún ọmọ. Lórúkọ Jésù àtèmi àtìrẹ a ò ní fojú sunkún ọmọ. Lórúkọ Jésù a ò ní fara gbàwẹ̀ ọmọ. Lórúkọ Jésù a ò ní mọ sàréè ọmọ. Lórúkọ Jésù ẹkún wa lórí àwọn ọmọ wa, àdúrà wa lórúkọ Jésù lórí àwọn ọmọ wa, Ọlọ́run yóò dá wa lóhùn. A ó rí èsì àdúrà lórúkọ Jésù. A ò ní sunkún lásán. Lórúkọ Jésù mo gbàdúrà gbogbo ìsásókè ìsásódò wa lórí ọmọ sí rere lórúkọ Jésù a ó jèrè rẹ̀. Lórúkọ Jésù orí olórí ò ní kó èrè wa. Àánú wa yóò ṣe Ọlọ́run. Bíbélì sọ lẹ́ẹ̀kan sí wípé ó ní ìwọ má bẹ̀rù nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi yóò fún ọ ní okun. Nítòótọ́ èmi yóò ràn ọ́ lọ́wọ́. Nítòótọ́ èmi yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Olúwa gbogbo àwọn abiyamọ wọ̀nyí Olúwa fi ọwọ́ ọ̀tún òdodo rẹ gbé wa sókè.
lórúkọ Jésù fi ọwọ́ ọ̀tún òdodo rẹ gbé wa sókè lórúkọ Jésù fi ọwọ́